ká mọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé mà, orúkọ mi ni Alájà Sherifat Ajileye, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko jákèjádò tẹ́ mọ̀ sí Oyiboyi Ìyákọ́lédowó wa. Ìyákọ́lédowó, nígbà tí ẹ ń ṣe ètò ọ̀run, ètò ayé, ojú wo lẹ fi wo Kọ́lédowó nígbà yẹn? Ojú tí mo fi wo Kọ́lédowó ni wípé ojú ọmọ mi, àbúrò mi, olólùfẹ́ mi, tó ní pé ẹni tíyàn méjì ẹ̀ tíyàn tí mo jọ bá ti jọ fi ṣeré tọ́lẹ̀ jọ ọmọ ọ̀nà wọ́n máa jọ fojú oore wora wa ní bóun náà ṣe wù mí gẹ́gẹ́ bí ìyá Kọ́lédowó, èmi náà wá wù gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ ọmọ sí mi, ó sì mo fi ojú ayọ̀ ni. Oyiboyi kí ló bí orúkọ yìí àti pé nínú gbogbo orúkọ ìnàgìjẹ tó wà ní gbogbo ayé ó ṣe jẹ́ pé Oyiboyi lẹ̀ ń jẹ́ kí ni ìtumọ̀ yìí? Ẹ ṣeun, ṣe mọ̀ wípé Aláàjì wa Yẹ̀kínì Ajileye oríṣiríṣi orúkọ ni wọ́n máa ń sọ. Àwọn ni wọ́n ro orúkọ yẹn tí wọ́n pè ní Oyiboyi. Ṣe mọ̀ wípé tí wọ́n bá ro nǹkan Ọlọ́run ló máa ń fàṣẹ sí. Oyiboyi yẹn nígbà tí mo fi ṣeré yẹn mi ti ẹ̀ lérò pé ó ti ẹ̀ lè wọ̀n síta báyìí. Mo kàn ṣá mọ̀ pé wọ́n sọ mí l'Oyiboyi. Ìgbà tá a dẹ̀bẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn ó di ohun tí gbogbo ayé tẹ́wọ́ gbà. Oyiboyi o, Ìyákọ́lédowó, Oyiboyi o, Ìyákọ́lédowó. Nínú wa ń wora mi wípé a kàn wo bí ó yí nǹkan ó wá di nǹkan tí gbogbo aráyé wá gbà. Inú mi dùn. Ìjẹ́ lásìkò tẹ́ ṣe eré yẹn tí wọ́n pariwo Kọ́lédowó bímọ mẹ́jọ, Oyiboyi fi dájọ́. Ǹjẹ́ ní ìpèníjà láàrin àwọn èèyàn bóyá tẹ bá ń káàkiri? Ṣé kò sí ìpèníjà kankan? Kò sí ìpèníjà ju wípé wọ́n rò pé lóòótọ́ ni à ń jẹ́ orúkọ tí wọ́n sọ wáyé. Ṣùgbọ́n a fi kọ́ni lẹ́kọ̀ọ́ ni, ẹ̀kọ́ la fi káwọn èèyàn. Torí pé nígbà yẹn ta bá rìn lọ báyìí wọ́n máa ń faṣọ ya mọ́ wa lára ni. Wọ́n rò wípé nǹkan tó ń sọ yẹn bó ṣe rí gangan nìyẹn. Mo ti adúpẹ́ torí wípé ó tún jẹ́ kó gbò wá buyọ̀, ó jẹ́ kí àwọn wa kó tó. Lẹ́nu ọjọ́ mẹ́ta ni ọ̀kan nínú àwọn ọmọ yín nídìí eré sinimá àgbéléwò ló ṣaláìsí yẹn sí Quadri. Kí lẹ rò àti pé kí lẹ rò pé ó ń fa ikú àwọn ọ̀dọ́? Ẹ ṣe rí ikú tá à ń sọ̀rọ̀ ẹ̀ Ọlọ́run ló ní bus stop kalẹ̀. A bí ẹlòmíì ní òjò tó dẹ̀ kú lójò. A kọ́ wípé ó kàn máa kọjá nílé ayé yìí. Ọmọ 20 years wà, ọmọ 40 years wà, ọmọ 50 years wà. Ẹlòmíì dẹ̀ darúgbó 120 tí ó dẹ̀ sí ìkú. Torí pé kò tí ì dé bus stop tá a kọ́ fún pé ó máa kú. Ṣùgbọ́n ikú ìgbogbo aládágbádẹ̀ ẹ wo Peter wà ní Aláhàpá. Ṣé mo rí pé bàbá wa Àbíyẹmí ta wà níbi ìdá wọn àròkú sí wọn lọ́gbọ̀n ọdún lẹ́nu. Kò sí tẹ́nìkan bá sọ fún wa wípé bàbá Àbíyẹmí máa kú. A máa gbá ẹni tọ̀hún létí ni. Torí pé àmì nígbàgbọ́ pé bàbá ìtẹ̀ lè fi wálẹ̀ lásìkò. Ó ṣe rí nìyẹn. Bàbá dé bus stop, bàbá dúró. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti kú lé ní bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ṣe sọ pé àwọn ní tíátà wọn torí orúkọ tá a ní ni. Èèyàn ti kú láàárọ̀ yìí. Èèyàn míì ṣì ń kú lọ́wọ́lọ́wọ́ lọ́bàá tó ń gbẹ́ sàárè ẹ̀. Ẹlòmíì tún ṣì máa kú kílẹ̀ tó mọ́. Torí pé gbogbo wa la ti dágbádá kù. Kò sẹ́ni tí ò ní lọ. Alájà wọn máa ń sọ pé omi lèèyàn. Ǹjẹ́ tí ẹ lè sọ bí ẹ̀yin àti Sisi Quadri ṣe ṣọ̀pàdé ara yín nínú eré? Bá a ṣe ṣọ̀pàdé ni wípé ìlú wo la ti ṣọ̀pàdé. Torí pa ní àwọn eré kan tá a lọ ṣe ní ìlú Ìwó. Sisi Quadri tẹ́ ń wo yẹn make-up ló máa ń ṣe. Ṣùgbọ́n kò sẹ́ni tálà ń jẹ́ Ajileye jìnnàjẹ́ tí ò lè lò fi ṣe acting. Tó bá gbẹ́ nìkan mú báyẹn wo àwọn ìbejì ọ̀rọ̀. Ẹ wo bọ́n ṣe gbá wọn mú. Ẹ wo bí star wọn ṣe jáde. Kò sí ẹni tálà jẹ́ Ajileye tó lè gbà mú sísẹ̀ ìwé jáde. Bọ́n ṣe gbá Sisi Quadri náà mú wọn tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde. A dúpẹ́ wípé Ọlọ́run fẹ́ jù wá lọ. Ọlọ́run ó mú sọ́dọ̀ torí pé tí Ọlọ́run bá ní kó máa bọ̀ kò sẹ́ni tó lè ní kó máa bọ̀ kò sẹ́ni tó lè ní máa bọ̀ ṣùgbọ́n gbogbo nǹkan tó fi Ọlọ́run. Nígbà tẹ gbọ́dọ̀ òkú ẹ̀ báwo ló ti rí lára? Báwo ló tún ṣe fẹ́ rí kó máa dùn wá ni? Ó dùn wá torí pé ẹni ò kì í fẹ́ kẹ́ ẹni òun kó lọ kò sí ẹni tó máa fẹ́ kéèyàn òun kó kò sí. Nínú àwọn ìyàwó olóògbé Aláàjì Ajileye mélòó ló kùnú yín àti pé àjọṣepọ̀ wọn ló wà láàrin yín
ó tún wá kú question kan kí ló dé tẹ̀ ṣe rìmárì gbàtà láàjì kú torí pé gbà yẹn ṣìyàn nìkan. ojú yín dàtún sí gbòrédé báyìí. adúpẹ́ fọ́dọ̀ àwa wò ó pé ṣe mọ̀ pé ọmọ tẹ bá kọ́ ọmọ lọ fẹ́ lòdì àfọwọ́gbá ọmọ lórí àfọwọ́gbá yín lórí torí pé àwọn kan náà fẹ́ yín láti bẹ̀rẹ̀ ṣùgbọ́n àwa tó tòkù ọlọ́run la ṣe sọ wípé àrùn máa rí. àjọṣepọ̀ wo ló wà láàrin ìyá àtàwọn ìyàwó tó kù. àjọṣepọ̀ wa dán mọ́rùn àjọ láṣẹ bàtà alájú wa láyé gan àjọṣe wa ló dán mọ́rùn. ẹ ṣé gan.